Ǹjẹ́ ẹ mọ̀ wípé ẹyẹ tí à ń pè ní bógijẹ ni woodpecker? Àgbánréré ni giraffe. Kẹ́tẹ́kẹ́tẹ́ Abilà Zebra. Ẹlẹ́dẹ̀ Túrùkú Warthog. Òòrẹ Porcupine. Líìlí Hedgehog. Ìkòkò Hyena. Ẹfọ̀n Buffalo. Erinmilókun Hippopotamus. Kẹ́tẹ́kẹ́tẹ́ Donkey. Erin Elephant. Ògòn Ostrich. Egbin Gazelle. Kọ̀lọ̀kọ̀lọ̀ Fox. Ẹkùn Leopard. Erè Python. Àgbọ̀nrín Deer. Tanpẹ Black Ant.